glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia to wa pelu gbogbo eniyan to ngbo ohun mi emi soro bi woli aye re ma dide ni oruko oluwa aye re ma dide mi ma gbara to te omole ti o je o dide ama emi soro bi woli bi wo ba gbagbo pelu mi mo so fun pe aye re a dide ogo yen wa gba pada lori ase fun o wa de se bi oba yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo a wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan woli agbara ni Israel Olorun imole mo gbadura Olorun ati imole re amen ba wa so amen ko ko la re Jesu Oluwa wa amen mo ki gbogbo en to gbo mi ni kutukutu ro pe aku ojumo loruko Jesu ojo oni o ma je ojo loruko Jesu amen ti ka bo si abalala brojide apostle e ka ro nbe o ojumo re sa yo dara fun o amen Jesu ada ko ba mi wo ala akoko ti nbe lodo re so awon eni olorun ni won la lawon yi ti won de nfa ti mo latenu yin sa bawo ni won se la eni olorun akoko so pe shop on lohun wa to hun ti ma nse karakata ohun leni kan wa sare bo ohun wupe wo won ti de o awon kan to fe raja nla nla won ti de oni gba to hun o dodo awon yin awon eyan nla nla ni won lo to sugbon kaka kan raja lowo ohun won o raja ebun o na tun gbe ko hun lenu ona sugbon ki lo wa nu ebun yi awon aso adopati to jawo tele on lokunu pali o de taji aloku ni awon aso awotele wonyi teni sir to ala re so fun pe ko gbadura ogun abenu nja o awon eyan nla la yi okiri amu won le sami o ti dupo ogun abenu to nja o ogun yen lo wa fi sinu adura ni won igba tolorun ti tu asiri re fun o tori na o ma lo sinu awe ati adura to ba yo ko ni yo je ojo mesan abi to ba jo bere wa gba ni ojo meje o wa so fun olorun ogun abenu oluwa ba mi sewole loruko Jesu wa bori ogun na amen ba mi wo elomi eni olorun kan tun re o o ni alaanu ohun loju aye to ohun le fi bayan sire o ba to ohun wa loju ala o wa fun ni wo ni pe so ara re o tori won ti jise fun mi pe ohun le pe mi mi olorun wa da lohun pe ariwa alaanu mi su te ma le pe mi e olowa so fun ohun pe obirin kan ohun lo so iru ofo bayi fun mi ikorita ti o ti yo mo re to n fi taji to fi taji now iyen adura lo nilo o tumo si pe ni ona kan tabi ona miran ko mo di wi pe ibaje o lo waye laarin iwo ati olore re number 1 so mo pe opolopo igba o le je pe loju ala ni o gberi o imiran o le je abanije oju koroju imiran o le jade lori awon ayiran kan ma lo soro odi nipa re tori na adura loku to gba ti olorun mo gba adura ni won igba deyan ba ti bere wa wonu adura lo wa ba olorun soro oluwa ogo to le fa wahala laarin emi ati alaanu mi
Oluwa ma jo sele loruko Jesu are wa ti olore ko ni daru amen e ba won elomi eleyin so pe awon ta won jo jade ni lewe awon jo bara won ninu yara kan bi igba ko won fe se get together party kan bi pe atun fi rira wa pada latojo pe ta ti jade o la won aso ta won fe lo fun party na ohun fun won le ko kan pe aso ti eri o gba ko ba mu owo sugbo so pa won die oni won da owo pada yeshi gbogbo won oni won sanwo aso na to saji aso na iyen ni pe won se kilo fun o inawo kan bo ni waju re dada ni ko ni ko se sora fun inawo si se lenu ojo meta yi pe an fe se inawo kan o wa je iwo gangan lo fe se inawo na to ba se postpone ko postpone e nitori pe o mu ewu die dani loruko Jesu o ni sogonu amen yo ni mu o ewa gbadura gbogbo en ton gbo mi emi so aso tele saye loruko Jesu ogun aye o ni gori e amen a o gbe ton re fun Jesu oluwa wa amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ ibele mi olorun bin da bira Omo Maria mo gbadura ni oruko re ta ba re nto nbo mi to ti so ogo re nu emi so fo pe o ma ri pada amen loruko Oluwa mo ni wa gba pada amen ta ba re to nbo mi iwo mo ologo mo so fo pe loruko Oluwa o ni so gonu amen o de dara fun o amen Jesu Oluwa wa amen now Oluwa re mi si opolopo eniyan to ba gbagbo Oluwa ni ki gbadura fun awon eyan ti won gbo ogo waye amon te ti sonu Oluwa ni ki gbadura fun won mo de ma bere adura yen lone tori pe opolopo eda eniyan ni aye ti gba kuro ni owo won oniruuru ona ni kan yi ba to ma bo sonu to na la o te gbadura ja jo femi dogba ka jo ba eleda soro o ma dani lohun ni gba te eyan ba ti le gbadura o wa ma dani lohun ni gba te eyan ba ti le bere e wa gbo mi dada mo ma fi awon ikilo kan sibe to je pe o fi kie sara da mo ma tenu mo oro yi papa iwo ti ogo re si nbe lowo re ti o ti bo sonu ti won lagbara lori e ti won gba lowo e o nla ti maintain e da tori pe awon arogo gbogbo je won ma yi awon omo ologo ka lo se mo nka mi lara da lojojumo pe Allah ti ma gbadura mo mo ila koja mi ati ti oju mi ri ninu irin ajoye o ma nje ko kamlara nigba te yan ba logo to ba fi ogo esere o ni agbara pupo o tan pe ni ogo o je to ni agbara olorun ba da ogo fun awon mo logo fun igba sile awon to yika iran lowo awon to yika lati je alaanu fun awon to yi won ka amo ma se o opolopo to je omo ologo ni won ke bikita to ma nluwe ni inu ese ati ogo won o de ki sore ara ona satani gba lati gbogbo lowo eniyan o ma nlu mo ona ese ni opolopo igba opolopo be ti aye gba ogo lowo won amo e to so ogo nu awon lo poju e tewo bayi emi so tele bi wole ni oruko Jesu o ya gba ogo e pada amen ni oruko Oluwa o ya gba pada amen ise ta ran mi si o oni mo wa je iwo ni ko mura dada tori pe oni awon alakale eto ti mo ti se sile mo ni mo fe gbadura e de ko akora wa bi won go o si mo gbadura to mo yi pe ase o ki se yen lasan gbogbo asi bibeli fun o ye o de ye o yeke ṣugbọn message ti mo gba ni pe Oluwa ni ko gbadura fun awon to so ogonu lati gba pada at last gbadura fun awon eyan ti ogo won be ni owo won bo wa sure bi won ba gbagbo ni oruko Jesu o ya gba ogo e pada amen ni la fi gbadura la koko ti awaye bo ma bere si ko yi lati odo okunrin kan to maintain ogo e ti aye o de lagbara ni ori e se ri awon ogo won yi awon kan be to pe yo jade ni owuro awon kan osan ni yo to jade
awon miran ako won si asale to ba je pe o sonu laaro bo ni o se lo ni osan to ba je pe asale ni to ba sonu ni osan bo ni o se lo ni asale awon kan wa ta da ogo mo to lo lati igba ewe titi di ojo ale won bo lo se ko ti won niyan bo so fo lo ruko jesu o ni so ogo ni amen what target ogo arakunrin kan ninu bibeli mo fe ka si bibeli ki won mensen ka wa bere oro lori e ma wa je ko mo wi pe ogo to wa lowo e esu oni agbara ni ori e rara a lo ti mi wo Genesis bo 1 chapter 39 a wo verse 7 a o ka jade ibe la o ti bere si mu lati oni lo ke lo wi o si se leyin kan oye o si se leyin kan oye aya oluwa re gbe oju le Joseph aya oluwa re se yo bayi o a iyawo oga e oga laso ko ti beli ba pe eniyan ni oluwa iyan ni pe emi ye ti ko iye kan le lori o ti ra ni eru o ti je eru e so iru eni be a ma je oluwa e iru o be won ko ni o kekere oluwa kan be ni orun sugbo oluwa re ni aye oluwa e o na ni oga e oruko na ni farao o ti ra ni eru ati ta ni iye kan opolopo eyan be to pe ati ra won ni iye kan ati sanwo lori won abi lori ogo won iru awon eleyi won o ki saba ri ogo won lo e je ka yanan na e daada ka wa aye fun ka si se lori e tori to ba ngbo iran ogo ati iran ola ati asiki ti o ba ti se mo lara lori ogo yi abawaye re ni oniruru ni won amo mo so tele loruko Jesu ti 30 gbogbo satani ran lati gbojule lati gbogbo lowo e loruko Jesu orun ma ba loruko Jesu aya oluwa e o gbojule ohun to ba se ni pe o fe gba ogo to wa lowo e o fe gba ola to wa lowo e o fe gba siki to wa lowo e o fe so di aho o fe so di alailagbara o wa gbojule pe iwo omo yi igba ti satani ma fi soju e wa Joseph lo gbe si oju e se ri eyin omo ologo e lati sora daada tori wi pe en satani ma lo fun yan en to sumo eniyan daada ni to ba re ti to ba ti lo ti wo bo to ba ti lo da ese yen to ba ti gba lowo eniyan ah ko ki rorun lati gba awon to ti gba lowo won inu Oluwa si so wi pe ka bere adua lori won lati gba pada patapata opolopo nbe ogo sere ni won ti gba o lati ni ka ko irin ise wa ta fi gbadura ninu isoyi ti a wa lowo lowo en to ba gbagbo to ba de joy mi ninu adua yi ati bere loni a ma wa lori e titi di ojo Sunday o lati gba pada ni en to ran mi ni se o lo ni ki so fun oba yi pe loruko Jesu wa gba ogo e pada amen lo ko sile kosile ibe ni ma ti gbe lola o aya oga re aya oluwa re o dojule o dojule o dojule ki lo fe se a o bere lola ilo jasi ewi ewi oruko yin ati bi ti e ti npe dokas ajel ni mo lo npe lati ilu UK lati London lati London ben sir apete mo wa apete lati apete okay ben mo ti wa ni London bayi okay kini to lu wa se fun yin ma o to lu wa se fun mi na ni pe ijo ti mo wa sinu program lodo yin ni decot and then on pe pe kan pe ka bo sita pe en to ba le mu egberun kokan le wi pe tori irin ajo nbe ni waju awon eniyan en to ma travel ni no si ko to dipo ma pari mo sa se okan mi mi sa koko fe bo sita le mi ni bo sita bo sita mo se bo sita mo wa gbe lo olorun pe mo bo sita mo de sin kan tan ni ka se njo yin o se o su ni o ko le ti ya na olorun fi sele ninu aye mi nu ti mi ti e lero rara ti mi ti e na ko bo ti mi o na nkan kan le plan pe fe lo London tele ki le wi sa mo le plan pe fe lo London tele mi o plan ni rara mi o plan ni o we n tre pat ji ati mo ko wo olorun no wa mi o plan ni o olorun si wa gbe ti agbara ye bo si wa dide niyan ninu ninu time ti ko lo wa yen olorun tun si de yanu kan kan ti mo fe je ri ta ri bi je ri yen ni pete olorun se yanu mo ka wa ni ya wa ni ni lo ni lo di ni pari osu karun yen bi olorun se gbe ogo re jade ba kan de de ni de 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 lo ba park mo to si wa ju re wa mo ni lati bo big daddy lo ma lo n bere daddy mo ni daddy bo
oni daddy oloko mi mo ni ase me tan fan yin si olohun mo won mo ni lati bo ni ki won ti pe en kan fun kokoro moto yi oni en toluwa mo gbogbo e mo sa ko mo mo fe jeri nitori pe mo mo pe olorun baba se bi oba o se bi oba ni aye mi ke o se bi oba ni aye mi atoko mi iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe eyin awa loro e pariwo e bo ti won mu ntori ogbo mi ara baba se bi oba bari baje sada dua o ko jesu o ko jesu e mi mo aye aye e bo ti won mu ntori ogbo mi o le baje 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 ni orupo jesu ti solo kaiwo emi omo ogogore mo de lati gbo ogo mi le da sada dua o ko jesu o ko jesu e mi mo aye aye emi omo ogogore mo de lati gbo ogo le o da ta ta o la gba fun mi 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 ni orupo jesu ti solo wa ogo yi Oluwa ye ogo yi Ogo yi Oluwa ye ogo yi mase mase Masori je ko waje Masori je ko daru Masori je ko waje Oluwa ye ogo yi pariwo lati wo mi lati gba mi ibi kibi to wu ko wa o ya kan la mi se mo gbadura fun gbogbo ara to gbagbo ibi ti won toju ogo re se olorun baba se be wa o sa wa re Fogo, messieurs.
ni pipeline yen lati pade ni aboru ni iyana paja
bakana ni adiba so ni ilu Eko ibe lati seni ana ti ana lagbara ati awo opolopo eri to ni agbara ti o le tun ba le hey ma je ka ro yen fo fifo re pe omo re ta pade nbe pe egbon re ka pade nbe pe awon obi re ka pade nbe tori pe gbogbo awon ti oro ba kan ni re to ba kan oda ko ete kan won tori pe won ma celebrate e iwo na dem ma celebrate won mo wi loruko oluwa loruko jesus aye ra dide aye ra dide aye ra dide wa de ri anugba ni wa ri anugba ko ra jade le ri ase o se bi oba o se bi oba send message sorry number yi 080 820 8888 loruko jesus oro re adayo wa de se bi oba ogo re jade olorun ati agbare yo hanu aye re ogo eto re a o gba fun olo ba fi si olokan lati se oko fun ise ran se yi olorun ba ti fi si olokan ni se bo ti fi si oni okan e gbo mi dada lola bo ma make announcement kan be ni so ori owo olorun ati agbara re iyanu no be eniyan wo mo de mo yi pe o ma be aye re wo e te wo si mi mo wu loruko oluwa ire to bo soro lowo re loruko ni o ya gba pada o fe se da mewa abo fe so re re abo fe support program we ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko jesu wa ri anuba o de ma dara fun eyan loje bi ode atete so wedding anniversary mo gbadura loruko lo ato daye ati orun owo lo ati agbare o ma bi aye re ko re ma jade ara anuba e be adura re loruko jesu o ma se tewo gba wa de se bi oba birthday and happy wedding anniversary loruko jesu e o ri anuba letter re yen to ko si eledumare emi ko lo ko si emi o kuku ri o olorun ri o bi mo se gbadura ni won na gbadura o de ma da wa lo a de ni testimony egbe ebe adura yi egbe soke ati apere igbagbo o to je ogbere se re emi wi lo npo lu ati o da aye ati orun eni to ni gbogbo ipa ati agbara en to ni ke bere pe eri gba loruko re ni mo so tele saye wa ri dawo ibere re wa ri dawo ibere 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 olorun abe aye re abe ise re wo abe aye re wo abe ise re wo abe aye re wo abe ise re wo abe aye re wo abe ise re wo ogo ra jade loruko je ogo ra jade leta to ko je oruko saye e mo ko saye e mo ko saye o to lo bi re se re mo ya ti mo loruko la oruko ya ti mo owo koko o ya ko gbina e je ti no so lara e o ra no gba be ni yo ri bo ti jade loni o ri isegun o de pa no pade o lo ri awo ori ala no awo ori wa de testimony be ni yo ri o se bi oba yesu oluwa wa fi tara koju se de kan fi da loju pe emi gangan le ri kan Testimony re daju loruko Jesu baba